happen ṣẹlẹ̀ ṣé bí bàbá wa onírìṣà kẹ́sìn ọba kó jẹ́ kó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ o bàbá ìrùkẹ̀rẹ̀ kó jẹ́ títí kó dọ́kíní ọdún ifá tí wọ́n ṣe kọjá ẹ̀ láti rí tí bàbá ti sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ké gbàjarè pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá iyán ti dàtúgún ọbẹ̀ dàtúnṣe. Mo bá wọn wà lára àwọn tó gbé fídíò yẹn àbí ó ti gbàgbé ni last week ló ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ yẹn ti ń wọnú ara wọn ni mo ní etí tó gbà lọ́ngbà yẹn ẹni láti gbọ́ àbọ̀ ibi tí ọ̀rọ̀ yẹn dé dúró. Àwọn oníṣẹ̀ṣe náà ti wá ṣe kí ni wọ́n ti jẹ́ bàbá wa onírìṣà wọ́n ti jẹ́ wọn ní ipe bẹ́ẹ̀ ni o àwa náà a mọ̀ wípé a ní láti fi nǹkan ìṣẹ̀ṣe ká fi pàdé àwọn ọmọ olóbùkún wọ̀nyí ṣùgbọ́n a rí àwọn kan láàrin wa níbi tá a ti ń wá solution ó ti ẹ̀ máa ṣe kò ní ṣe ti ẹ̀já dán wò náà ṣùgbọ́n a ti rí àwọn ọmọ àlè àárín wa kan wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n nírọ́ ni ẹja sáré débẹ̀ pa kí tó gbé fídíò wọlé fún yín. We can fight terrorists with juju. Yoruba monarchs agree with Oni of Ife. Bẹ́ẹ̀ ni. However, some residents dismissed the claim of ancestral power by the Oni of Ife. They argued that such power have no place in this modern day of AK-47 rifles and atomic bombs and wonder why such powers have not been deployed when terrorists have for several years been operating from the forest in Yoruba land. Rising to the challenge, Yoruba traditionalists and monarchs agree with the Oni of Ife, insisting that they had their potent traditional powers to protect their land and that they were ready to do so. They said all they needed, however, was for the government to give them the necessary support. According to them, they resort to the use of traditional powers in this modern day of technology and artificial intelligence was because of their helplessness in the face of insecurity that has ravaged their land. They lamented that as armed herders were destroying their farmland with impunity. Their people were being abducted for huge ransom and in some cases killed by the terrorists, while the government they look up to discharge its responsibility of protecting them as demonstrated is incapable of doing so. They therefore have no choice than to go back to the old ways of protecting their community as handed over to them by their forefathers. The Olojudo of Ido and former chairman Ekiti State Council of Traditional Rulers Ogba Ewon Ilori Faboro said traditional spiritual means could be used to tackle insecurity and such power remains effective when properly applied. Our native means are very potent and effective for people who know how to use it and where to do the original thing. Lọ́rọ̀ kan ṣá, ọ̀rọ̀ yẹn ti di woro sí woro láàrin gbogbo ọmọ kó tó ajíire báyìí. Ìgbà tí bàbá Ọọ̀ni pé àwọn èèyàn àwọn oníṣẹ̀ṣe ti jẹ́ bàbá ní òó wípé tó bá ti yé eégún bàbá Ọọ̀ni ó ti yá ọ̀rẹ́ àwọn náà ó ti wá tó àsìkò sìn ẹni tó lóyin àtàpá àsìkò ti tó ẹni tó lẹ́yìn àrá wọn ní ibi tán bá rán àrá sí pẹ̀lú orúkọ kò ń ṣìnà àyìn alára ẹ bá wa pé ààrẹ òpìtàn of Ìbàdàn ẹ bá wa pé ó lóun lára tó dájú gbogbo ẹ̀ la máa kó papọ̀ níbi tá a bá dé ṣùgbọ́n tẹ̀lé mi wá wo fídíò náà. ẹ̀yin Ọ̀yọ́ state ẹ rò pé lọ́pọlọ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ state ẹ wọ̀nà àwọn bàbá yín nítorí bá máa create kalẹ̀ tí ó bá fẹ́ fọ yín ní future oníkan create o nítorí bá create tó máa avert future yín ẹ wọ̀nà wọn kan máa create ìgbà tẹ kidnap àwọn ọmọ yẹn ní school ní bẹ́ẹ̀ lọ́jọ́ sí ẹ béèrè gbogbo tẹ́ fẹ́ àtọwọ́ ẹ dẹ̀ lẹ fẹ́ kí Syria lọ ẹ fẹ́ kó stand ní Ọ̀yọ́ state ìgbà tí state governor of Ọ̀yọ́ state ò agree wọn san lásán wọn san anything but wọ́n gba àwọn ọmọ yẹn jáde lágídí lánàá ẹ dẹ̀ tún invite Gumi Sheikh Gumi ẹ invite wá sí Ìbàdàn ẹ debate ẹ sọ everything tán but lórí debate ni pé ẹ fẹ́ kí Syria lọ ẹ fẹ́ kó stand ẹ mú pt Syria lọ tán gbé lọ sí Kwara state ní last year tí Kwara state yarí pé àwọn ò fẹ́ ẹ jẹ́ kí sọ ọkàn fún yín ìgbà tí ààyè ò gbà wọ́n mọ́ ní north
ẹ wọ́n á wò pé ìka wọn ń ta lẹ Yorùbá ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní north east bandit wọ́n lọ kidnap àwọn ọmọ Boko Haram ṣe ni àwọn Boko Haram bá wọn náà o wọ́n bọ bẹ́ẹ̀sì wọn lọ ìyàwó náà dẹ̀ lọ kidnap àwọn ọmọ wọn after àgbà tán kidnap àwọn ọmọ bandit yẹn tán wọ́n á tún padà sí bẹ́ẹ̀sì wọn again yẹ wọ́n dẹ̀ make sure pé wọ́n pa gbogbo wọn live and direct yẹ wọ́n pa wọn live ẹ̀yin Ọ̀yọ́ tán bá kidnap ti yín àwọn onílọ kú fún òkè àwọn máa yé èèyàn àrí ẹ má wọrí ẹ wọ́n àwọn bàbá yín ní táwọn bàbá yín bá máa create tó máa vet future yín ẹ wọ́n nu gbogbo bí tí ó sì bí tí orí burúkú tó bá yẹ máa pariwo state government ìgbà táwọn bàbá yín tán wúwa òfò ẹ lè máa ṣépè fún state government tí ò bá mọwọ́ mẹsẹ̀ yẹ nínú gbogbo rògbòdìyàn èpè ò lè mú. Gbogbo ọmọ ìran mi ṣe ráyé ó ti wá dà báyìí ṣé a fẹ́ sọ wípé sójà yìí ò mọ̀ nǹkan tó ń sọ àbí kò sọ tọ̀rọ̀ paríparí ẹ̀ ó ní bandit lọ kidnap àwọn boys Boko wọ́n kidnap Boko boys náà wá padà lọ kidnap bandit nílùú tó lọ́ba tó ní president. Nigeria is a joke. Aláṣìmáwọ Netflix Prime Video gbogbo bẹ̀ náà ìmá gbé kéèsì Nàìjíríà dé. Terrorists kidnap ara wọn lẹ́wọ́ ní káwọn eléyẹ̀mí àwọn èèyàn àjọ wọn lójú náà. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Tinubu ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ ní kí wọ́n dúdì ní fún kó jẹ́ kí ojú powerful message ní ojú àwọn nọ́dánà máa bọ̀. Ẹ sọ fún bàbá Tinubu bàbá gbàjẹ́ ẹ̀yin tẹ́ bá rí fídíò ìtẹ́súnmọ́ bàbá Tinubu lára ẹ̀yin tẹ́ ń bá wọn sọ̀rọ̀ tẹ́ fún wọn advice tí wọ́n gbọ́ ẹ ní kí wọ́n gbá bá wa fún wọn ní idea yìí. Gbogbo army recruitment tẹ́ ń ṣe láti south ẹni pé kò low turnout àwọn èèyàn òdìdé bẹ́ẹ̀ ni because terrorists ló ti kún ló ti ajáke army wa ní northern part of Nigeria. Ṣé bẹ́ẹ̀ ní ọjọ́ mẹ́ta ní Zamfara governor tó ṣe release 720 àbí more than that repentant Boko Haram tọ́kọ̀ wọn sí inú army. Ẹ wá ní ká kó àwọn ọmọ wa lọ síbi ibẹ̀ no now bàbá Tinubu kò make sense ẹ̀yin náà inú bí yín sìn wọ́n pa army general yín kan ẹ wá ní this is the height of it all ní release àwọn terrorist brothers wọn tí wọ́n torí ẹ̀ ń pa àwọn èèyàn ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ pa army general ní àìmọye army general tán ti padà nù ṣé àwọn tó ń pa army general lẹ́ni ká kó àwọn ọmọ wa ká kó lọ síbi ibẹ̀ no now bàbá Tinubu ẹgbọ́n mọ́ Tinubu yín ṣùgbọ́n idea tí mo fún yín bàbá tẹ́ bá lè mú lò Ọlọ́run ọba ń gbọ́ ìjọ tẹ́ bá kọ́kọ́ sọ síta tẹ́ gbé àṣẹ yẹn jáde tí a ò sì fọwọ́ sí wípé ní south o as it is kí wọ́n recruit àwọn youth wa tó bá fẹ́ ṣe army both boys and girls but only can remain ní south ńbẹ̀ fún training and after their training ibẹ̀ náà ti máa ṣiṣẹ́ tó máa deploy wọn ní kó wọn lọ sí north lọ fún training kò sọmọ wa kankan tó ń lọ bẹ̀ irọ́ terrorist ti ajáke lẹ́mìí àwọn ọmọ wa ta fẹ́ fi ṣọ àwọn tó ń pa army general tá bá dẹ̀ parí training ní south ẹ má kó wọn lọ sí north lọ serve ẹ jẹ́ kí àwọn army north kí wọ́n máa ṣọ́ra wọn ní north ńbẹ̀ fẹ́ rí northern army sójà kankan ní south mọ́ àwa tá a jára wa máa ṣọ́ra wa ńbẹ̀ ṣé ẹ rí tí kinní yẹn jọ tó bá kọ́kọ́ jáde lọ́ọ̀ láti mídíà gbé bàbá Tinubu ẹ wá wò ó bóyá ọmọ Nàìjíríà ẹ mọ nǹkan tó ń lọ bàbá Tinubu 70% ẹ ti báyé wọn jẹ́ ní north ṣé rí gbogbo gíragíra furukọ́kọ́ wèrè tán mú àkọ́kọ́ wálẹ̀ wọn àkọ́kọ́ stagger bí ìgbà tí àdó olóró balẹ̀ ní ẹ̀gbẹ́ Sultan Palace ní last year December kí wọ́n tó padà lọ sọ wípé àwọn tó fẹ́ rethink lásán another plan àtúgorí ẹ̀ bàbá Tinubu you are the only saviour for the southern níbi tá a bá dé we are counting on you ẹ má fẹ̀mí wá ṣòfò ẹ wo 720 terrorists tí wọ́n tún ṣe ẹ̀kọ́ sí inú army ẹjọ́ bàbá Tinubu tó tún kọ́ sínú society bàbá Tinubu the same àwọn gómìnà fún àtàdánù ní north yìí wọ́n wà wípé àwọn repentant terrorists tó bá ti kó sínú army àwọn ni wọ́n lọ mú páàsì àwọn original ọmọ Nàìjíríà tó wà nínú army tó lọ ń fún àwọn terrorists ẹgbẹ́ wọn tó ń pa wọ́n gbogbo bọ́n bá ṣe lọ lé ambush tí wọ́n pa wọ́n àwọn náà ti máa lọ mú gbogbo information yẹn fún wọn kúrò wọn repeat gbogbo wa mọ̀ why are you wasting our life
ṣé Nigeria government tó waste army general's life ẹ fẹ́ wá waste our life, ẹ fẹ́ waste life wa ní south? Kò sọ́mọ wa kankan tá máa encourage kó lọ join army. Ṣùgbọ́n bàbá Tinubu, kí ẹ tó sùn gbàgbé o, kí n rán yín létí, he who controls ọ̀pá tatata controls the government, and that is what the Northern Caliphate are doing. Oh, no, ṣe halẹ̀ mọ́ gbogbo Nigeria. That is the power and the weapon tí wọ́n fi ti political power. Tí Brit kó tó gbélé wọn lọ́wọ́. Lẹ́yìn tó gbé political power lé wọn lọ́wọ́, wọ́n wá wò wípé kí ni wọ́n lè fi retain political power tí ò ní kúrò ní abẹ́ wọn ní àkàtà wọn ní Northern party ńbẹ̀. Wọ́n form cabal. And you know about all this thing, Baba Tinubu. Now, gbogbo nǹkan tó wá lè ṣe ni wípé láti jẹ́ kí power yẹn kó má kúrò lọ́wọ́ wọn, kán ríra wọn as the owner tó fi ń pera wọn ní born to rule ní Nàìjíríà. Òun ni kí wọ́n hold the gun. He who holds the gun controls the government. And that is why tó ṣe jẹ́ wípé any head of state, any president tó bá jẹ́ Nàìjíríà, tó bá ti refuse láti go their own way, nǹkan tó ẹ̀ face inú ìjọba yín ò lè máa face. Wọ́n á make ìjọba yín unbearable. Wọ́n á make it useless. Ẹ̀rí gbogbo everywhere bó ṣe ń gbóná Tinubu must go, Tinubu must go. Ẹ mọṣẹ́ ọwọ́ wọn náà. Nítorí political power ẹ ń bá wọn pò lọ́wọ́. Bẹ́ẹ̀ wá ṣe ń bá wọn jàjà political power tẹ́ ẹ fẹ́ pín yẹ́lẹyẹ̀lẹ yẹn tẹ́ ti ń ṣe. Tẹ́ ẹ bá ti lè pín the same, he who controls the gun controls the government. Tẹ́ ẹ bá ti lè ṣe nǹkan tí mo sọ yìí pé ká recruit ká sọ fún wọn pé ní south àwa náà ti fẹ́ máa ṣe tiwa ńbẹ̀. Wọ́n gbé army ní north wá sí south mọ́, wọ́n dẹ̀ gbé army south lọ sí north mọ́. Kẹ́ wá wò bí ẹ̀ ti báyé wọn jẹ́. Finally tí wọ́n ta nìyẹn. Ogun dé nìyẹn. Wọ́n mọ̀ pé tó bá try ẹni tí ikú pakú jẹ́. Àwa tún wá rí àwọn ọmọ àlè olórí burúkú máa ṣàǹfààní láàrin ilẹ̀ Yorùbá. Bàbá Ọọ̀ni tún ké gbàjarè ẹ wòye ìgbà tá ti ń kó fún bàbá. Wípé bàbá ṣé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ dá sí. Nǹkan tí bàbá dẹ̀ mọ̀ àwọn olórí gbogbo traditionalist nílẹ̀ Yorùbá, olórí oníṣẹ̀ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá ní South West. Bàbá níbi Ifá ọdún, wọ́n dé ọdún Ifá. Wọ́n dẹ̀ gbé gbogbo àwọn oníṣẹ̀ṣe pé nǹkan tó ní kálukú bá ní, ìwọ tó ní Ọ̀ṣun, ìwọ tó ń bọ Ṣàngó, ìwọ tó ń bọ Ọ̀rúnmìlà, Onífá, èyíkéyìí ó yá àsìkò ti tó. Àwárí ẹ̀yin ojúlówó olórúkọ ọmọ àlè kan. Ẹ tó ti sọ irọ́ ni ìṣẹ̀ṣe ò lè ran bọ́ǹbù, ìṣẹ̀ṣe ò lè kojú AK-47, ìṣẹ̀ṣe ogun ò lè ṣe anything. Kí ló dé láti ọdún ìtàn tí ń operate nílẹ̀ Yorùbá, kí ló dé tán lò ṣẹ̀ṣe? Àwọn tó ní ṣẹ̀ṣe tán bá wá sọ wípé wọ́n ti jí, wọ́n sùn gbà yẹn, wọ́n wá ti jí nísìn. Èwo wà tí ẹ bẹ́ẹ̀? Ó tiẹ̀ máa parí ẹ̀, ó máa kojú bọ́ǹbù, kò ní kojú AK-47. Ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ sì jẹ́ ká lò ó. Ọmọ akú ọmọ ayé tí ẹ̀ sì já kọ́ lọ́mọ kí ewu ọmọ ṣọ́ṣẹ́ pè fún ẹ̀yin kan nínú ìran Yorùbá yìí ni. Ìwọ Ọlọ́run, ẹ̀yin èèyàn mi kílẹ̀ yín náà rí sí. Ẹ ti mọ̀ pé ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Wọ́n ní Fulani settlers abandon southern community, cite ethnic profiling. Many Fulani settlers in the southern part of the country are quietly abandoning communities they have lived in for decades over alleged ethnic profiling and rising insecurity. Findings showed that many Fulani settlers in the southeast and southwest are either fleeing or being forced out of the community they have lived in for years, as host communities accuse them of complicity in terrorism and banditry. Some of the settlers disclosed that many of them were facing hostility while their cattle have been stolen, a development that has triggered a gradual migration of herders and cattle breeders to West Africa country and other locations perceived as safer. Lọ́rọ̀ kan ṣá, ohun tó ń jẹ́ kó yé wa tèmi ń bí sí ni wípé ẹnu ọjọ́ mẹ́ta lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ tó ṣẹlẹ̀ tí gbogbo everybody ti bọ́ sí tatúyáyá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin original ọmọkọ ilẹ̀ Yorùbá tí ẹ jẹ́ kí ẹ gbàgòjẹ̀, tí ẹ jẹ́ kí àwọn kan máa sọ wípé Fúlàní kan ó ti pẹ́ tó ti ń gbé bẹ̀ kò lè ṣe nǹkan kan. Ṣebí lára olórí àwọn Saki Fúlàní ní Ògùn, òun làwọn ọmọ ẹ̀ ń practice kidnapper tó ń jọ ń gbowó ńgbà tán lọ ilé ẹ̀ tán bá àpò tán lọ fi san owó tó sọ pé òun ò mọ̀ pọ́n sì ń ṣe àtijọ́ táwọn ọmọ ẹ̀ ti ń ṣe ṣé ó bọ́ síta kó sọ̀rọ̀. Ìwọ wá sọ wípé àwọn tó ti ń gbé látọ̀dọ̀ yín láti ọdún yìí ẹ mọnú wọn ẹ mọra wọn, àwọn tó máa pa ẹ́ òun ló ń wò yẹn. Ṣùgbọ́n kí àlàyé mi kó lè yẹ kó lè mọ̀ wípé Fúlàní ní agenda burúkú lọ́wọ́lọ́wọ́, gbogbo tactics ọ̀nà tó tún fẹ́ gbé gbà, gbogbo new plan àti strategy tí àwọn Fúlàní olóbùkù yìí tí wọ́n tún gbé kíní gbà wá fi ti ara ẹ̀ gbọ́. A new WhatsApp group that will be created by the Fulani terrorists, and they are going to use this WhatsApp group to communicate the people that is going to be giving them
vital information about their victims and some government officials that are actually their targets. This WhatsApp number shall have some particular number of members, and these members are going to be highly paid as the Lord lives. They are going to be highly paid. They are going to be paid millions monthly, all right, to be partakers of this particular WhatsApp group. The Nigerian military will lose a lot of men to the Fulani group, to the terrorist group, not by virtue of battle, no, but by virtue of negotiation. Banditry in Nigeria will become a very, very big lucrative business to many Nigerian youths because of poverty, because of starvation, because of lack of funds to feed or to survive. Then, in less than 4 months from now, the ISIS group are going to join the Fulani group, the existing Fulani group in Nigeria, to further unleash the greater terror in Nigerian soil. This is going to happen in less than 4 months from now. Today is the 6th of June, 2026. There is a negotiation going on between the Fulani existing terrorist group in Nigeria and the ISIS for them to join them in Nigeria. And when this conversation gets successful, the Fulani group are going to introduce a new techniques in extracting ransom from their victims. The Fulani terrorists will implement new strategies towards conquering and Islamizing Nigeria and Africa at large. They shall start funding private organizations in Nigeria. They will start giving giveaway to Nigerian youths. In other words, trying to buy the mind of the youths and making them see what they are doing as though it is beneficial to them. They will start paying huge amounts to traditional rulers across Nigeria in order for them to get more allocation and dominate the forest. Huge number of Nigerian youths will start considering this banditry as a lucrative business. The Fulani agenda is to Islamize Nigeria because they know that if they can be able to get Nigeria, they will get the entire Africa Islamized. So the agenda has started already and they are on it. All you need to do is to realize the truth. And what is the truth? The government of Nigeria has no power. In the person of Tinubu, he has no power over the banditry. He's helpless, him himself, because of some particular things that he has signed as an agreement. So you have to protect yourself by yourself. For Fulani to succeed in Islamizing the whole of Africa, Nigeria is #1 country that is needed to do that successfully. Remember, Nigeria has the resources that it takes, it has the population that it takes for them to be able to capture the entire Africa sub-region. So for this reason, every African country should be able to support Nigeria in fighting the battle against terrorism, the fight against the headers, the fight against the Fulani headsmen and the terrorism that they are unleashing in the lives of Nigeria. Because if you feel you are safe from Fulani as other African country and it does not concern you, it is going to concern you. It's a matter of time. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo information ló ti gbọ́. Kò sí àṣàdànù gbogbo information. Ṣé ẹ understand àlàyé brother wa yẹn? Ẹ jẹ́ a dúró dédé, ẹ jẹ́ a múra wálẹ̀. Ní àfikún fídíò yìí, from a reliable source, mo fẹ́ kó farabalẹ̀ kó gbọ́ information yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn terrorists yẹn tí ọwọ́ bá bà, wọ́n máa mọ̀ fúnra lára wọn surrender. Àṣírí ló gbọ́ yẹn. Yes. Wọ́n máa ń jẹ́ kí ọwọ́ àmì kó bà wọ́n, kán kó wọn lọ sínú prison. Àìmọye tó wà ní kirikiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ náà lọ ṣe nínú bẹ̀. Ṣó fẹ́ gbọ́, wọ́n ní gbogbo terrorist tó wà ní àwọn big prison,
they are enjoy the best of life ńbẹ̀. Wọ́n ní phone, wọ́n ní everything. As a matter of fact, lára àwọn tó wà nínú ìjọba bàbá Tinubu tó take a solid post ńbẹ̀, ó wà lára àwọn tó sponsor àwọn people yìí, according to the information tó dọ́dọ̀ mi. Tí wọ́n send owó sí wọn ní inú prison bẹ́ẹ̀. Ẹ mọ̀ nǹkan táwọn terrorists yẹn ṣe nínú prison. Wọ́n kó wọn papọ̀ pẹ̀lú àwọn. Wọ́n wà nílẹ̀ Yorùbá báyìí. Ẹ jẹ́ ká sọ ti ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó jẹ́ pé innocent soul, wọ́n ní orí yeye ní mògùn. Àìṣẹ̀ ló pọ̀. Àìmọye tó rẹ́wọ̀n he tó ń jù sínú ẹ̀wọ̀n tí ò ṣe nǹkan kan tó jẹ́ wípé àwọn tó rojọ́ mọ́ wọn tó parọ́ mọ́ wọn alágbára ni wọ́n tó agbára wọn ju ti àwọn tó wà nínú ẹ̀wọ̀n lọ tó parọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀yí tó jẹ́ ọ̀daràn fúnra lára ẹ̀ tó yẹ pé ibẹ̀ ni lọ́rọ̀ kan ṣá wọ́n jẹ́ kó yé mi wípé àwọn terrorists wọ́n jọ ń kó wọn papọ̀. Ìmí wà tọ́jọ́ wà nínú yàrá papọ̀ níbibẹ̀. Nínú ibi tó ti jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ àti oríṣiríṣi àwọn tó máa wá ń pay wọ́n visit àti the kind of life tí wọ́n live ńbẹ̀ náà fi mọ̀ wípé iṣẹ́ ni wọ́n rán wọn wá, wọ́n mọ̀ọ́mọ̀ jọwọ́lẹ̀ fún àmì Nàìjíríà. Tẹ́ bá ń gbọ́ tí àmì Nàìjíríà sọ pé ọwọ́ wọn ba large scale of terrorists kìnìkan wọ́n mọ̀ọ́mọ̀ jọwọ́lẹ̀ ni láti ṣe kí ni rẹ́rẹ́ ti rún nǹkan ti ṣẹlẹ̀. Wọ́n jẹ́ kó yé mi wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó jọ kó papọ̀ ní South West. Àwọn terrorists yìí wọ́n á bẹ̀rẹ̀ sí ní brainwash wọn. Ṣé mọ̀ pé majority wọn tó bá máa release wọn lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá, ta lẹni náà tó fẹ́ bá ex-convict ṣe? Àdúgbò wọn á sá fún ẹ, ẹbí á sá fún ẹ, ọ̀rẹ́ á sá fún ẹ, ojú burúkú náà fi máa wò ẹ́. Wọ́n á stigmatize ẹni kọ́lọ́n kó ṣàánú. Àfẹ́lẹ́ tó yé àsìkò ibẹ̀ bí yá ojú á ti wá máa là díẹ̀díẹ̀ ní ìgbà yẹn. Ṣé wá rí majority àwọn tó bá pàdé yìí nítorí àwọn náà ti mọ̀ pé tó bá máa padà dé wọ́n máa stigmatize ọ̀rọ̀ prison mọ́ wọn ni. Àwọn terrorists ti ń brainwash wọn. Wọ́n á ti fún wọn ní telephone number other terrorists tí ká ilẹ̀ mọ́ ogun tó ti jà nílẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ex-convict. Àwọn ni wọ́n operate kidnapping nílẹ̀ Yorùbá nísìnyí tó ti lọ join jihadists, tó ti become jihadists. Rẹ́rẹ́ ti rún. Wọ́n á ti fún wọn tó bá ti fẹ́ fi wọ́n sílẹ̀. Àwọn gan tún máa ń bá wọn rìn bẹ́ẹ̀ pé kí wọ́n lè fi wọ́n sílẹ̀ because wọ́n ti corrupt mind wọn. Wọ́n á fún wọn ní telephone number terrorist tó máa pè tó bá ti release wọn, tó máa lọ gbowó, tó máa initiate wọn, tá fún wọn ní training àti everything. Wọ́n á fún wọn ní huge amount, millions of naira pé tó bá jáde kó lè rówó ná. Jọ ex-convict wo lórí tó máa fún ní irú àǹfààní bẹ́ẹ̀ tó bá jáde tó padà sínú society kò sẹ́nibọ̀dì tó ready láti help. Àwọn family gan sá fún ẹbí ń sá fún ọ̀rẹ́ sá fún ibi iṣẹ́ wo ló fẹ́ employ wọn. Ká tó díjú ká tó là telephone number ti terrorist fún wọn. Wọ́n ti pé àwọn terrorist tó kù wọ́n ti lọ meet wọn. Àwọn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ òun lẹ̀ rí lọ́wọ́lọ́wọ́ tó ṣẹlẹ̀ yìí. Ṣé rí àwọn tó ṣiṣẹ́ yẹn lọ́yọ̀ọ́? I can bet it with you pé àwọn ex-convict ó wà bẹ́ẹ̀ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn tó gbé àbúrò pẹ̀kẹlẹ mess ṣe bí PA náà ní ó wà lára wọn. Àwọn tó kù nǹkan àfẹ́mọ̀ wọn. Wọ́n ti dìjọ ń ṣiṣẹ́ papọ̀. Ogun ti dé. Ṣé bẹ́ẹ̀ gbàlàyé brother wa yìí? Ṣé àlàyé yẹn yé ìwà tèmi dáadáa? Ó máa yé wa. Ó ti di dandan kọ́ nípa ní láti kọ́kọ́ conquer Nigeria. Kọ́ lè rí every other part of Africa country láti conquer. This is their plan. Lára plan yẹn, yàtọ̀ fẹ́lẹ̀ tí mo sọ fún ẹ, òun náà ni brother yìí sọ. Wọ́n á máa ṣe giveaway online. Ṣé bó ti rí kán ti ṣe giveaway? Àbò fẹ́ sọ pé ò kì í rí wọn lórí TikTok. Tí àwọn ẹ̀yin ọmọge sí kí ló ṣe yín, ẹ̀yin òbí, ọ̀pọ̀lọpọ̀ yín ti kùnà lórí àwọn ọmọ yín o. Ẹ ò ẹnu yín ò tọ́rọ̀ lórí àwọn ọmọ yín. Nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí ẹ ṣì young. Yìí lè máa ṣe one or two things. Ṣùgbọ́n bùkátà yẹn ti gbé lórí àwọn ọmọ. How do you want that children to respect you? Lè command wọn. Mọ bí tó ti ń rówó àwọn náà ń bọ yín, àwọn náà ṣe oríṣiríṣi. Ní oore ọ̀fẹ́ láti lè sọ pé ọmọ mi kí ló ń ṣe. Àwọn ọmọ ti gbàyà láyà yẹn ti kùnà. Níbi tí ọ̀lẹ ti báyé yín jẹ́. Tó jẹ́ pé party nìkan ni majority yín wálé ayé wá ṣe. Mi ní ká má ṣe party, ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé party nìkan lẹ máa kà yín lára tí ìgbésí ayé yín ò kà yín lára. Àìmọye àwọn ọmọ yín ẹ̀yin òbí ló ti become a criminal, especially ẹ̀yin tẹ́ bá lọ́mọ tẹ́ mọ̀ pé ó ti ní problem tó ti lọ sẹ́wọ̀n rí kó tó tún padà. Lára àwọn tó ti lọ sẹ́wọ̀n tó tún padà, òun náà máa padà láwọn ọ̀rẹ́ láàrin ìgboro, á kó wọn kúnra, ṣe mọ̀ pé ogun ti dé báyìí. Ìgbà tó rí wípé àwọn Fúlàní tó bá wọ ilẹ̀ Yorùbá, wàhálà yẹn máa pọ̀.
wọ́n rí pàgbára wọn ò ní fẹ́ gbé wọ́n wá ti wá ń ṣe kí ni wọ́n ti involve wọ́n ti initiate àwọn ọmọ wa. Ogun ti dé, kò sí yahoo kankan mọ́. Tó bá lọ́mọ tó sọ fún ẹ pé yahoo lòun ṣe, irọ́ ni, kidnapper ni. Rẹ́rẹ́ ti rúnlẹ̀ Nàìjíríà, ó ti rúnlẹ̀ Yorùbá, ogun ti dé báyìí. Ó yìí máa tó stage kan bí táwọn bá lọ yìí, street by street wọ́n máa plan láti para wọn, wọ́n máa jíra wọn gbé. Ẹ̀dẹ̀ mọ̀rọ̀ Yorùbá ẹni tí Ọlọ́run ó ti dójú ẹ̀ báyìí. Sórí gbogbo àlàyé àtàṣírí tí máa yẹn tú tó kò sí wàhálà. Ibẹ̀ ni kọ́kọ́ la tún yín lọ. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ èmi rò ìpọ́nà ti ré ẹ̀gún kúrò lórí Yorùbá torí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ sí Yorùbá yìí ó wá dàbí ó ti fẹ́ máa jọ mọ́ èpè. Ṣé wọ́n rá iye wa iye Yorùbá ni àbí bẹ́ẹ̀ náà láti wá dèdèrìn tá a gọ̀ tá a wá datọ́ lẹ́nu bọ̀yọ̀ torí ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́. Lọ́dánà amúyán fọ́ yín létí sọ́tọ̀ á fọ́ yín létí sósìn. Ìgbà àtúndí akíkì yín lẹ́nu ẹ̀ náà ẹ̀ máa ṣe bí dìdìrìn tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀. Ọmọ Yíbò ń gbé ẹ̀yin Yorùbá ní condition against presidential election come 2027. Nǹkan ti ṣe Yorùbá. Ṣùgbọ́n kí tó kà fún yín, ẹ wá wo fídíò. Ethiopia nìyẹn o. Ẹ jọ̀ọ́, ṣé kíkídé ọmọ Yíbò lọ́pọ̀ tó bẹ́ẹ̀ nínú prison? Nǹkan ṣe. Ẹ wá gbọ́ nǹkan tí àwọn Ìgbò Lagos State tán gbé yín ní condition yín ọmọ Yorùbá lórí ilẹ̀ bàbá yín. Ọ̀ọ́bì yín, àsọfún yín, àbòsí àtọ̀tẹ̀ máa tẹ̀yìn rì. Ó ti ń tẹ̀yìn rì báyìí sìn. Breaking. Igbos in Lagos issue ultimatum to APC ahead of 2027 election. Igbo stakeholders in Lagos have handed the ruling All Progressive Congress APC a list of non-negotiable conditions, warning their failure to comply means zero vote for President Tinubu and a vote non-ship ticket in 2027. Their demands: House of Rep ticket for 3 federal constituencies, compulsorily, Ajeromi Ifelodun, Amuwo Odofin, and Oshodi Solo. Meaningful appointment in Lagos State and local government. They claim 45% of Lagos population is Igbo. Igbo, nìyẹn kìí ṣe Igbo. Igbo. A level playing field for election and governance. They must be allowed to contest for all elective position, councillors, local government chairman, and governor. Stop demolition of Igbo-owned properties, 30-day warning issued. Guarantee security for Igbo lives and investments. Level playing field, no voter intimidation or harassment during election, and a list of other conditions. They warn that Igbos will vote out APC in Lagos and vote in whosoever they want. Igbos are now boldly threatening the landlord with an eviction notice in his own facility. Igbo, wọ́n ní ẹ̀yin ọmọ Igbo, ẹ ti ṣe bẹ̀bẹ̀ ńlẹ̀ Yorùbá o. Ẹ wáyé yín,
ẹ̀yin ọmọ Èkó wọ́n lè gba gọ̀jẹ̀ àṣẹ́yìn gangan ní gọ̀jẹ̀. Nǹkan ti ṣe yín gan ni ọ̀rẹ́rẹ́ ti rún mọ́ yín lára lẹ́kọ̀ọ́ tí bá tún rí ẹ̀yin ọmọ Lagos àtẹ́ bá tún lé ẹnu lórí social media máa gbé yín ré. Torí Yorùbá ẹgbẹ́ yín nìkan lẹ lè halẹ̀ mọ́ bẹ́ẹ̀ bá rí Fúlàní họ ọmọ Yíbò ló ń kan yín kó bàbá Tinubu family ọ́bì ṣe ráyé ọ̀tẹ̀ ò dáa àbòsí ò lérè mi ìrírí eléyìí ó lẹ́tìkẹ́ bàbá gbàjà bí àmì ńlá ọba sá gbogbo yín ní Lagos State sanwó ọmọ Yíbò ẹ lajú kalẹ̀ talùbọ́ kó wọ́ ọmọ Yíbò kan yín kó wọ́n gbá yín létí ọ̀tún sí tòsì wọ́n gbá tòsì tí sọ̀tún wọ́n kíkì á sí yín wọ́n lẹ́yìn bíi báwo inú nǹkan tí mo kà yìí wọ́n jẹ́ kó yé ìwọ àtèmi ìwọ tó bá lọ́rọ̀ gbọ́tọ́rọ̀ tó mọ̀rọ̀ gbọ́tọ́rọ̀ yé wàá mọ̀ pé ó sọ fún yín indirectly wípé láìsí àwọn Yíbò kò tún sí ẹ̀yin mọ́ nínú Lagos State ẹ ti ṣẹ̀sìn ẹ̀yin Lagosian Yorùbá ẹ̀sìn dé aládùúgbò àlejò ló wá kan yín kó nínú ilé yín ọ́bì tí yín bá yín àfi patí ẹ dúró náà irú kí ló wá ṣubú lu ọmọ Yorùbá ìbá ìtorí Ọlọ́run ojú gbà mí tì fún ìran mi ṣé mi gan ò ní sọ wípé mi ò ń ṣọmọ Yorùbá mọ́ báyìí ibi tá à ń bá lọ ìtorí ó ti fẹ́ máa di rádaràda mo èètì ìdẹ̀tíánò nọ́dánà kìkì àsì yín we owns the major vote tẹ́ ẹ̀ bá ti lè jẹ ìgbé ìdí màálùú kò ń ṣe ìgbé ìdí wọn nìkan sìn o ìgbé ìdí màálùú náà fi hàn fà yín ìgbé ìdí àwọn northern caliphate wọn ló tún wọ expensive ìgbé ìdí màálùú náà wọ́n fà ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ ní láti jẹ ìgbé màálùú kan tó lè dìbò fún yín wọ́n gbé yín condition lójú ayé yín lajú kalẹ̀ Lagos tàlùbọ́ kò wọ́ ọmọ Yíbò tún gbé yín condition pé tẹ́ bá nídìí ìbò àwọn whosoever tó bá wu àwọn làwọn máa dìbò fún táwọn máa gbé wọlé Tinubu ọ̀kan àwọn ẹgbẹ́ bá yín là wípé Tinubu wọn ò rán Tinubu ẹni tó bá wù wọ́n làwọn máa dìbò fún ṣùgbọ́n tí Tinubu bá nídìí ìbò àwọn ní Lagos State àgàgà ó ní láti wọ́n ẹ̀rí condition wọ́n ní ẹni láti fi àyè gbà wọ́n ní láti jẹ House of Rep kò dẹ̀ ń ṣe just any House of Rep àwọn ibi tó ṣe kàǹkà ìfẹ́ ló dùn ìrẹ́pọ̀ dùn àbí ìfẹ́ ló dùn kíní kan ẹjẹ́ àsáré débẹ̀ ègé wọ́n gbé yín ní condition wọ́n ní ẹni láti fún wọn House of Rep ticket mẹ́ta lẹ́ni láti gbélé wọn lọ́wọ́ constituency compulsorily ajérọ̀mí ìfẹ́ ló dùn wọ́n ti sọ fún yín constituency mẹ́ta yẹn ajérọ̀mí ìfẹ́ ló dùn 1 àmúwò ọ̀dọ̀fin 2 Òṣòdì Ìsọlọ̀ tìyín bá yín ní Ìsọlọ̀ Òṣòdì ìyá ṣùkú di MC ìjà orí burúkú lẹ́yìn ọmọ union jájájájá yé yín dojú délẹ̀ pọ̀ ọmọ Yíbò ti yàgbẹ́ sí yín lẹ́nu ẹ márùn jẹ ọmọ Yíbò gbé yín condition lórí ilẹ̀ bàbá yín Fúlàní náà tó wá gbé yín condition tó yín ta mi ìrírò eléyìí wọn tún dá dúró bẹ́ẹ̀ wọ́n ní lẹ́yìn yẹn a máa fi àyè gbà wọn ọmọ Yíbò ní láti jẹ Lagos State governor ó dẹ̀ ní láti jẹ Lagos State local government chairman as well ẹ̀dẹ̀ ní láti stop láti máa demolish ní ilẹ̀ tí wọ́n bá rà even kó jẹ́ wrong place drainage ojú drainage náà lọ kọ́lé sí wọ́n ní governor ní right láti challenge wọn anything táwọn bá ti ṣe àsọmọ Yíbò nù Lagos State àṣegbé láti sì ń lọ tẹ́ bá ní ìdìbò wọn fún Tinubu ẹ gbọ́dọ̀ yẹ̀ wọ́n lọ́wọ́ wò tẹ̀yẹn bá yín wọ́n ní ẹ̀dẹ̀ ní láti tún issue guarantee fún bísínẹ́sì wọn àti life wọn investment wọn ìgbà ẹni láti issue protection pé yes ẹ máa protect wọn kò ní sí nǹkan kan ó tọ́jú ẹyẹ yẹn mi báwo láyé dé bí nǹkan ti ṣe ṣé ìran Yorùbá ò fẹ́ parẹ́ tán báyìí bẹ́ẹ̀ mi ṣe ń wò yìí ó dà pé ìran Yorùbá máa di go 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 ẹni fi sí tẹ́ẹ̀dẹ̀ máa wá wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa sọ pé irọ́ nìkan sí kankan shut up lọ wo Israel of today ṣé òyìnbó kọ́ lórí bẹ́ẹ̀ ṣé nínú Bíbélì ó sọ fún yín pé òyìnbó ló ní Israel
àwa dúdú pọ́nbélé confam Africa àwa la ní Israel bọ́ọ̀lẹ́ ní ṣé wọ́n parẹ́ tí gbogbo nǹkan wọn ṣé ó ti gbúròó nǹkan kan nípa Israel àná wọ́n yí mọ́ wọn lọ́wọ́ lẹ́ni òyìnbó tó bá sọ̀rọ̀ Israel tó bá lọ sí Israel lẹ́ni àwọn òyìnbó kọ́ ló máa ń bẹ̀ àwọn Arab àwọn ọ̀dẹ́ wá sọ wọn lè pa Yorùbá run ó tiẹ̀ ti dá Ọlọ́run tẹ pé wá sí gbogbo àwọn kọ́ńtírì káàkiri àwa kankan bó bá wù yín níbi tá a bá dé ẹ̀túnlẹ̀ Yorùbá ṣe ó bá wù yín ẹ jókòó tì í ẹ ǹlẹ́ orúkọ tèmi ò yí padà Yèyé Dárákọ Owó ni mò ń jẹ́ má gbàgbé láti bá mi ṣe ètò yìí àbọ̀ tún máa fàbò sí àtọ̀tẹ̀tẹ̀ láìkì kan náà ni tó bá wá fi ní ìfikún bá mi láìkì fídíò bó bá ti subscribe bá mi subscribe tó bá ti share bá mi share tó bá wá like àbùsí àtọ̀tẹ̀tẹ̀ like tó fẹ́ tẹ̀yìn rí nsìn why not if not tún pò ṣe as usual kò ní mi like bó ṣe ń sọ̀rọ̀ bí Ọlọ́run tèmi ṣe dá mi ni mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ìwọ ni wọ́n máa tú dá láyé ẹ̀ orúkọ tèmi ò yí padà Yèyé Dárákọ Owó kó akéde Oòduà 1 ire o kábíyèsí.